Mrs Amusan Olúwakẹ́mi Janet Ayọ̀ní ló ń sọjọ́ ìbí tá a fẹ́ lọ kí happy birthday ma. bàbá ẹ ṣé àwa ti mọ̀ pẹ́ wá nítorí ọlọ́jọ́ ìbí òní o we glorify your name. Bẹ́ẹ̀ni ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó tòrọ́jọ́ tá a wá sáyé ni Mrs Amusan Olúwakẹ́mi Janet Ayọ̀ní ilé lẹ́bàwà kẹwọ̀ kankan ọ̀dẹ̀dẹ̀ lẹ́bàwà kẹwòde lónìí ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kẹwàá tí sọjọ́ ìbí yín 25th October àkìyìn kó ewu orí kádùn o ìgbà ọdún tẹ́ ẹ bá lò ọdún kan ló máa jẹ́ lórúkọ Jésù. tó bá ti gbọ́ pé Jésù ti Násárẹ́tì ẹ wá wo bó ṣe rọ̀ mí lọ́wọ́ ti Násárẹ́tì Jésù ti Násárẹ́tì ó ti rọ̀ mí o Mrs Amusan Olúwakẹ́mi Janet Ayọ̀ní ọ̀gá àgbà civil defence officer torí ẹ̀ wà ń bẹ̀ iṣẹ́ yín ò ní díṣẹ́ o owó màmá dára sí mi màmá Fikáyọ̀ mi màmá bùkún mi màmá Mercy màmá Wúràọlá ẹ ò ní gbàwé ọ̀fọ̀ lórí gbogbo wọn ẹ ò ní rí kú ọkọ orin Dáfídì orí 150 ẹsẹ̀ 10 wípé búburú kan kì yóò ṣubú lù ọ́ àrùn kárùn kan kì yóò súnmọ́ ilé rẹ ọjọ́ ìbí tọdún yìí tẹ́ ẹ ṣe ẹ ò ní fi kájọ́ aburú o ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìbí nínú owó ọlá àlàáfíà àtàìkú tí ṣe baálé ọ̀rọ̀ àmì Èdùmàrè ọlọ́jọ́ ìbí ó yá ẹ jẹ́ ń gbé Trabayé kí n kí Oríkì ilé bàbá tó bí yín lọ́mọ ṣìbẹ́yìn lọ́mọ Ìrá nípínlẹ̀ Kwara ẹ̀yin ni Rámọjà ìlọ́kọ́ ọmọ àrélù ọmọ lẹ̀lẹ̀ bí òtútù jẹnẹjẹnẹ lọ́yẹ́ múlẹ̀ bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ ajógborí má jógbẹ̀kọ odidi èèyàn ọ̀tọ̀tọ̀ lẹ jógbà ìyẹn ni ti kékeré ìlọ́kọ́ àgbà àlọ́kọ́ na pánasẹ̀ sílẹ̀ olórí ni kẹ́ bẹ́ni àbẹ́sẹ̀ ọmọ àrélù ẹ̀yọ̀ àbàtàbútó ojú òkun ò gbọ́dọ̀ wú koríko ẹ̀yìn òkun ò ní kéǹgbè àrélù ò gbọ́dọ̀ rélù yín nílé bàbá yín orí olórí ni kárélù ọmọ wá kiri ẹ̀yin lọ́mọ onírà alábẹ́ ó tún yá nílé ọkọ yín nílùú Ọ̀gbàgbà ẹ̀yin lọ́mọ olówó òdùrú ọmọ ajífẹ́ pèsèré ọmọ amọ́lẹ́sẹ̀ bíi àlàárì ara òwú wọn kì í jà bẹ́ẹ̀ ni wọn kì í ránró àwí ìmẹ́nu kúrò ní tòwú béwúrẹ́ bá burẹ́ wà nílé òwú ẹbọ ni wọ́n mú wọn ṣe àgùntàn tó burẹ́ wà nílé òwú ẹbọ ni wọ́n mú wọn ṣe kò sẹ́ni tó burẹ́ wà nílé òwú gbogbo wọn ni wọ́n dára bí egbin. Mrs Amusan Olúwakẹ́mi Janet Ayọ̀ní happy birthday to you once again long life and prosperity. ẹ̀gbọ́n yín àtàtà Mrs Abídèmí ọmọ Adéyẹmọ CEO Abidec Fashion tó wà ní Ìrèwọlé Òkè Onítì Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun ló ń kí yín fún tọjọ́ ìbí.